Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Okay, welcome sínú ìpàdé ayé tí àdúrà ti èní. I welcome you to today's prayer meeting. Mo sọ wípé nínú ìgbèkùn ẹnikẹ́ni tó bá wà. And I say, whosoever bondage that you have, Nínú ìgbèkùn òkùnkùn tó bá wà. in whatever bondage of darkness Tí that you àìsàn have, ni. that of sickness, Tí gbèsè that ni. of death, Tí ikú ni. that of death. Bó o ti ń ṣe àmín, As you ọ̀run say yóò amen. fi ọwọ́ iná tú ọ sílẹ̀. Amen. Ká tó tẹ̀síwájú, mo fẹ́ ká gbàdúrà yìí. I want us to pray. Wàá pariwo. You will cry out. Gbogbo ibi tí ọwọ́ àwọn ìkà ti kan ọwọ́. Everywhere the wicked ones have joined hands together Nítorí tèmi. because of me, Nítorí àwọn ọmọ mi. because of my children, Nítorí ìdílé mi. because of my family. Iná tú wọn Fire ká. scatter them. Iná tú wọn ká sọ wọ́n di òkú yá àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ibikíbi tí ọwọ́ àwọn ìkà ti kan ọwọ́. Everywhere the wicked ones have joined together Nítorí tèmi. because of me. Tí wọ́n dìde ogun sí mi. And they rose against Láti bì mí wó lulẹ̀. to pull me down. Ẹ̀mí máa fi iná tú wọn ká. Holy Spirit scatter them Tú with wọn fire. ká. Scatter them. Tú wọn ká. Scatter them. Àjọ ìkà ò gbọ́dọ̀ kó. The gathering of the wicked Àjọ ones ìkà ò must gbọ́dọ̀ stand. dúró. The gathering of the wicked Ìgbìmọ̀ must wọn ò gbọ́dọ̀ dúró. The assembly must Lórí stand. mi tú wọn ká. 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 Yanu rẹ sọ̀rọ̀. Open your mouth and pray. Àjọ àwọn ènìyàn búburú. The gathering of the wicked Nítorí tèmi. because of me. Jẹ́ kí ikú máa Let tú wọn ká. death scatter them. Ikú máa tú wọn ká. Death scatter them. Gbàdúrà yẹn pẹ̀lú ìtara o. Prayer point zealously. Bú àdúrà Jésù Kristi Olúwa wá. In Jesus' name we've prayed. Wàá pariwo. You will cry out. Wàá ní ìwọ ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Earth, hear the word of the Lord. Ya inú rẹ̀. Open thy mouth. Gbé àwọn ènìyàn búburú tó takú ti ayé mi mì ó yàdúrà. People against me. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ìwọ ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Earth, hear the Lord. Ya inú rẹ̀. Open thy mouth. Gbogbo àwọn ìkà tó takú ti ayé mi, tó takú ti iṣẹ́ mi, tó takú ti ọmọ mi, ó yá máa gbé wọn mì. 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 Ya inú rẹ̀ gbàdúrà. Your mouth and pray. Máa gbé wọn mì. Earth, swallow them. Bó o ti gbé Kórà, Dátánì àti As Ábúráhámù. you swallowed Korah, Dathan and Máa Abiram, gbé wọn mì. swallow them. Àwọn ìkà The wicked ones. tí wọ́n ní àfi tí n bá You are ṣubú. saying until I fall. Àwọn ìkà Wicked ones. tó ní tí àwọn ọmọ mi bá di aláìníyà àti bàbá. On my children Ilẹ̀ because gbé wọn mì lójijì. Earth, swallow them suddenly. Bú àdúrà Jésù Olúwa wá. In Jesus' name of Mo prayer. fẹ́ kó o pa eléyìí. I want you to pray this one. Ìkan gbòógì nínú òkùnkùn. An important personality in darkness. Ẹni ẹ̀rù nínú òkùnkùn. An awesome personality in the name of darkness. Tó ń pète búburú lórí mi lórí ilé mi. Planning evil. Lọ́wọ́lọ́wọ́ Olúwa fi kú sí lọ́wọ́ ṣé ó yàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, mo ní ìkan gbòógì nínú òkùnkùn. And that eminent personality in Ẹni ẹ̀rù nínú that òkùnkùn. awesome personality of Ó ń darkness. pète ibi lọ́wọ́lọ́wọ́ lórí mi, lórí ọmọ mi, lórí aya mi, ọ̀run jẹ́ ó ṣera rẹ̀, yóò fẹ̀mí rẹ̀ dì, yóò ṣera rẹ̀, yóò fẹ̀mí rẹ̀ dì. Mo ní kó ṣe ara rẹ̀, kó fẹ̀mí ara rẹ̀ dì lórúkọ Jésù. In the name of Jesus. Bú àdúrà Jésù Kristi Olúwa wá. In Jesus' name we pray. Wàá gbàdúrà. You will pray. Wàá ní gbogbo ìtẹ́ àwọn ènìyàn búburú. Every
Every throne of the wicked one. Nínú ilé mi. In my household. Nínú ilé bàbá mi. In my father's house. Wàá máa ní iná bínú lẹ̀. Fire pull it down. Àrá bínú lẹ̀. Thunder pull it down. Ètè àwọn ìka. Throne of the wicked. Nínú ilé mi. In my house. Nínú ilé bàbá mi. In my father's house. Iná bínú lẹ̀ ó yá pariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, mo ní gbogbo ètè àwọn ìka. Every throne of the wicked. Ètè àwọn ènìyàn búburú. Throne of the wicked one. Tó dìde sí mi. That is rising nílé bàbá mi. my father's house. Nílé ìyá mi. In my mother's house. Níbi iṣẹ́ mi. In my place of Ní àdúgbò mi. In my neighborhood. Ó yàrá àti iná bì wọ́n wólulẹ̀. Bì wọ́n wólulẹ̀. Bì wọ́n wólulẹ̀. Iná bì wọ́n wólulẹ̀. Iná bì wọ́n wólulẹ̀. Ẹ̀mí mọ́ bì wọ́n wólulẹ̀. Demolish them. Ìyanu rẹ sọ̀rọ̀. Open your mouth and pray. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Wàá pariwo. You will cry out. Wàá ní Ọlọ́run ẹ̀san dìde o. God of vengeance, arise. Gbẹ̀san mi lára ìkà tó dójúlé àyànmọ́ mi tọmọtọmọ. Avenge me on the wicked and set focus on Tí my kú gbẹ̀san mi lára rẹ̀. Avenge me on them. Gbẹ̀san mi lára Avenge me rẹ̀. on them. Tó pẹ́ jù ó yá pariwo àdúrà. Pray. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ọlọ́run ẹ̀san dìde o. Gbẹ̀san mi lára ìkà Avenge me on the wicked. tó takú ti àyànmọ́ Who mi. is helping my helping my children? Fi kú gbẹ̀san. Fi kú Avenge with them. Fi kú gbẹ̀san. Avenge with them. Fi kú gbẹ̀san. Avenge with them. Gbàdúrà dáadáa. Pray very well. Gbàdúrà yẹn dáadáa. Pray the prayer points very well. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Mo fẹ́ kó o gbàdúrà ẹ lé. I want you to pray this prayer. Gbà point. dáadáa. Pray it very well. Inú ìkòkò àgbà wo ni ẹ̀yà ara mi wà? In whose a dead part is any part of my body. Jọ̀ọ́ gbà o. Just pray it very well. O lè máa ní kò sí nǹkan kan They'll sìn. be saying there is nothing now. Kó tó di pé nǹkan ó dé. And before something comes, Gbàdúrà ẹ dáadáa. pray the prayer point very O lè well. wà nínú ìrora You kankan. may be in pain. Tàbí wọ́n ń gbé ọ You káàkiri. have been carried around. Wọ́n ń tọ́ hospital dé hospital. From one hospital to the Wọ́n other. sọ fún ọ pé nǹkan báyìí ni nǹkan báyìí ni. Telling you O something. tinú ìkan wọ ìkan ni. Go from one trouble to the other. Mo fẹ́ kó o gba ẹ̀yà ara I rẹ want you padà. to recover your body Wàá part. pariwo You will cry out. gbogbo ẹ̀yà ara mi. All my body Tí ń parts. bẹ nínú ìkòkò àgbà. Inside a dead pot. Tí ń bẹ nínú ìkòkò àwọn àjẹ́. Inside witchcraft pot. Wà á ní ní orúkọ Jésù Olúwa gbé jáde kó o fọ́ ìkòkò dànù ó yàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ́ o gbogbo ẹ̀yà ara mi. Every part of Tí my ń bẹ body. nínú ìkòkò àgbà. Inside witchcraft Tí ń pot. bẹ nínú ìkòkò àwọn àjẹ́. Inside witchcraft Tó mú pot. kára mọ́ That ní is making me to go through tó mú pain. sọ mí di àrùkiri. Has made me to become Ọwọ́ Olúwa hand of the ó Lord. yá fún jáde. Bring it out. Gbé jáde. Bring it out. Gbé jáde. Bring it out. Ìwọ ìkòkò ó yá fọ́ pẹ̀lú iná àti By àrá. fire and thunder. Jánu rẹ sọ̀rọ̀. Open your mouth and pray. Máa jáde lórúkọ Jésù. Máa jáde. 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 Gbogbo ìkòkò àgbà. Ìkòkò àjẹ́ ara máa fọ́. Bú àdúrà
Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́, pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, Adéyanjú òde ọ̀run. Ẹ̀mí mímọ́, ọba tí lànà níbi tọ́nà ò sí. Ẹ̀mí mímọ́, pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, Ọlọ́run ìṣẹ̀dá wa. Ẹ̀mí mímọ́, ọba tó mọ̀ wá jà wọ́n tó bí wa lọ. Ẹ̀mí mímọ́, ó yá pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Báwo mi níra ara mi o. ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, dìde nítorí ọ̀rọ̀ wa. Ẹ̀mí mímọ́, má má wò wá níra pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Àrò àgbàlára mi o. ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, dìde pẹ̀lú ọwọ́ agbára rẹ. Ẹ̀mí mímọ́, gbé ìgbésẹ̀ nítorí ọ̀rọ̀ ọmọ wa. Ẹ̀mí mímọ́, ó yá pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ó yá pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́ wí bẹ́ẹ̀. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Á pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ó yá pòrò àjẹ́ lára mi o, ẹ̀mí mímọ́. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Tètè pòrò àgbà nínú ẹ̀jẹ̀ wa, ẹ̀mí mímọ́. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Máa ń ro ẹ̀gún oró èpè lára wa o, ẹ̀mí mímọ́. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Pòrò ìfàsẹ́yìn pòrò èpè gbogbo lára wa ọjọ́ ń lọ. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ó yá pòrò máa tẹ́gbẹ́ má má ṣe nǹkan rẹ̀ torí ọjọ́ ń lọ bàbá. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Ó yá pòrò àgbàlára mi bàbá, ẹ̀mí mímọ́. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Adéyanjú ọ̀run pòrò àgbàlára mi o, Ọlọ́run ẹ̀mí mímọ́. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Á pòrò àgbà nínú ayé ọmọ wa, ẹ̀mí mímọ́ o. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Pòrò má tẹ́gbẹ́ oró má ṣe rere, Ọlọ́run ẹ̀mí mímọ́. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Oró má gbé nǹkan rẹ̀ ṣe oró ojú kan ṣoṣo, Ọlọ́run pa o. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Irú ìró irú ìbòrùn o, pòrò rẹ̀ lára wa. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Oró bí a ti rí lọ́mọ rẹ̀ o, Ọlọ́run pa lára wa. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́. Kásáré iwájú ká má kú lójú kan, pòrò rẹ̀ lára wa. Pòrò àgbàlára mi o, ẹ̀mí mímọ́.
àgbà lára mi o ọlọ́run ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ àgbà Lára mi o. ẹ̀mí mímọ́. Mo fẹ́ kó o pariwo lóhùn òkè. I want you to cry out aloud. Wà á sọ wípé You will say, ọ̀tá òkùnkùn tẹ́ ń bẹ lára mi. evil bullet in my body. Wà á ní jáde pẹ̀lú Say, iná. come out by fire. Jẹ́kẹ́lẹ́ rò ó gbé. Let them to carry it. Jáde. Come out. Tẹ́ḿpìlì Ọlọ́run alààyè ni mí. My body is the temple of the living God. A ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí. I have been redeemed by his blood. Mi ò kì í ṣe tí òkùnkùn. I am not of darkness. Ẹ̀fà mi ò kì í ṣe tàwọn tó I bí am ìbámu. not of those of my parents. Wà á pariwo You cry out. gbogbo ọ̀tá òkùnkùn lára Every mi. evil bullet in my body. Ibikíbi tó o bá fara pamọ́ Wherever sí. you are hidden. Máa jáde máa Come jáde on, máa come on, jáde. Ó yẹ come on, pariwo come on. àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o gbogbo ẹ̀yin ọ̀tá òkùnkùn. Every evil bullet Nínú àgọ́ ara in mi. my body system. Ibi tẹ́ ẹ bá fara pamọ́ sí. Wherever you are Ó hidden. yẹ padà síbi tẹ́ ẹ ti Come wá. back to your center. Ẹ jáde pẹ̀lú iná. Come out by Ẹ fire. jáde pẹ̀lú iná. Come out by Ẹ fire. jáde pẹ̀lú iná. Come out by Ẹ fire. jáde pẹ̀lú iná. Come out by Ẹ jáde fire. pẹ̀lú iná. Come out by fire. Onílé ti dé àlejò nìyẹn. Ẹ jáde lórúkọ You Jésù. are a tenant. Come out by fire. Jésù Olúwa wa. Ọlọ́run máa wò mí níran, ìyanu lọ̀rọ̀ Mi àánú láyé mi bèrè. wò mí níran. Lórí ọkọ, Ọlọ́run máa wò mí níran. Máa wò mí níran ọjọ́ ńlá. Ẹ̀mí mímọ́ máa wò mí níran. Ọlọ́run màmá wò mí níran.
tọmọ tó ṣàánú fún ọ. Ṣíjú àdúgbò mi tọmọtọmọ o. Adáni àgbàgbé ẹni bàbá. Alátìlẹ́yìn ẹni à ń pa lójú o. Ó gbèjà ọ̀rọ̀ kanlẹ̀kanlẹ̀ o. Àánú láyé mi ń gbèrè o. Ẹ̀mí mímọ́ àánú láyé mi ń gbèrè o. Ọlọ́run àánú bá wa ṣe ti wá. Ayé wa dára jà àwọn tó bí wa. Ọlọ́run àánú wa wò ó. Lẹ́ni tó bá gbẹ̀kẹ̀lé ojú òde tì í o. Àsìmílé ọ àrọ̀mọ́ bàbá. Alátìlẹ́yìn wá àsìmílé ọ. Ará ní bá ní ṣe ọba gbogbo ọba. Òfin dàrá jẹ́gún èṣù mọ́lẹ̀ ṣàánú o. Ọlọ́run ṣàánú ṣàánú ọjọ́ lọ. Ẹ̀mí ni mọ́ tètè ṣàánú fún wa. Àwọn ènìyàn ti wò wá bàbá. Ènìyàn sọ̀rọ̀ wọn ní pé àwọn òbí tí ó bá dé o. Àánú láyé mi ń gbèrè o. Àánú la àánú ni àánú ni àánú ni o. Ọlọ́run àánú tètè bá wa ṣe ti wá. Gbanigbani lọ́jọ́ tó gúnlẹ̀ kókó. Ọlọ́run ìyanu dìde o. Ọlọ́run Dáfídì. Ọlọ́run Ábúráhámù. Ọlọ́run Ísákì. Ọlọ́run Èlíjà ó yá dìde bí akọni. Ó gbèjà ọ̀rọ̀ kanlẹ̀kanlẹ̀ lórúkọ rẹ̀. Ṣàánú ṣàánú fún wa tọmọtọmọ o. Ṣàánú lórí iṣẹ́ wa bàbá. Ṣàánú lórí ìgbéyàwó wa bàbá. Àánú láyé mi ń gbèrè o. Mo sọ pé àánú láyé mi ń gbèrè. Àánú láyé. Mo fẹ́ kó o gbàdúrà bíi méjì sí. I want you to pray 2 prayer points more. Wàá máa sọ pé You will say, gbogbo iṣẹ́ àṣepamọ́ àwọn ìka every hidden work of the wicked lórí àwọn ọmọ mi, upon my children, lórí ìgbéyàwó mi, upon my marriage, lórí iṣẹ́ mi, upon my work. wàá ní ẹjọ́kó yàdúrà. Jesus. Orúkọ Jésù ẹ̀mí mọ́ o, gbogbo iṣẹ́ àṣepamọ́ àwọn ìka Every hidden work of the wicked lórí mi, upon me, lórí aya mi, upon my wife, lórí ọkọ mi, upon my husband, lórí ọmọ mi, upon my children, lórí iṣẹ́ mi, upon my work, lórí ìgbéyàwó upon mi, my ó marriage. yẹ dùkú. Àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. A wá gbàdúrà ilé. Now pray this prayer point. Wàá máa ní gbogbo àwọn akáni Say every archive tí wọ́n dìde sí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yìí. who has risen against this calling and ministry. Olúwa ni wọ́n tilétilé wọn. Lord, destroy them with their household. Àwọn ènìyàn bíi akáni People like Achan tí wọ́n dìde sí Sífàn. who have risen against Siphan. Olúwa bì wọ́n wó. Lord, put them Bì wọ́n down. wó, ó Put yá them pariwo down. àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ o. Àgbo àwọn èèyàn bíi akáni People like Achan tí wọ́n dìde sí who ìpè àti iṣẹ́ have risen ìránṣẹ́ yìí. against this calling and ministry. Olúwa bì wọ́n Lord, wó. put them down. Pa àwọn bó ti pa Kill akáni. them like you killed Achan. Olúwa run wá. God, destroy them. Gbàdúrà dáadáa. Pray the prayer point very well.
gbàdúrà Jésù Kristi Olúwa wa. Amen. Ẹni mímọ́ Ísírẹ́lì a sọ pé ẹ ṣé Olúwa gba ọpẹ́ wa. Amen. Bàbá wa ògo ni forúkọ ọmọ yín. Hallelujah. Gbogbo ọkàn tí ń ṣe àmì lónìí ni mo sọ wípé òkùnkùn tí ń sọ wípé àwo bí tó gbé gbà ọ̀run yóò fi kú ṣèdájọ́ rẹ̀. Amen. Gbogbo agbára tó dìde sí ọ ní ìdájọ́ ọ̀run dá wọlé mi lónìí. Amen. Níbi tó o fọkàn sí àánú la ọ̀nà fún ọ. Amen. Ìrànlọ́wọ́ tó jù ọ lọ ọ̀run gbé dìde fún ọ. Amen. Láti wákàtí lọ àti ṣe ìkànnì kò ní ní ọ lára. Amen. Àṣẹ ọ̀run gorí rẹ̀. Amen. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Lẹ́ẹ̀kan sí mo kà pé a kú àdúrà. And once again, I say, well done in your prayer. Mo fẹ́ sọ̀rọ̀ ní ṣókí I want to talk briefly lórí pàtàkì on wípé an important topic. agbára tí ń gbé ní jáde nínú àtìmọ́lé. The power Òkùnkùn. that brings one out of evil cage. Agbára tó o nílò láti jáde nínú àtìmọ́lé. The power you need to come out of evil cage. Ẹ já wo ìwé Míkà orí ìkejì. Let's check the book of Prophet Micah chapter 2. Ẹ já wo ẹsẹ̀ kẹtàlá. Let's check verse 13. Ẹni tí ń rìn níwájú wọn, wọ́n ti fò. Wọn Olúwa ni yóò sì ṣe olórí wọn. Hallelujah. Hallelujah. Your leader will break out and lead you out of exile. Olórí rẹ̀, adarí rẹ̀ yóò jáde, yóò sì mú ọ jáde kúrò. Out through the gates of the enemy cities. Yóò mú ọ Back to your own land. Your king will lead you. The Lord himself will guide you. àwọn sì ti Ẹsẹ̀ jáde lílì ta kàní. lọ nípa rẹ̀, ọba wọn sì ti kọjá lọ níwájú wọn, Olúwa ni yóò sì ṣe olórí wọn. That is the Bible verse we read. Hallelujah. Hallelujah. Ó ṣeé ṣe kéèyàn wà nínú ìhámọ́ àtìmọ́lé o. It is possible for someone to be in a cage. Lọ́pọ̀ ìgbà Most times kó máa wọ mọ́tò lọ Ìbàdàn. traveling from Kó máa lọ sùúrù láti orílẹ̀-èdè sí orílẹ̀-èdè one pàápàá. country to another. Síbẹ̀ Still, nínú àtìmọ́lé ló wà. you are in a cage. Torí kó ní ìpele bí wọ́n ṣe rí sí ara wọn. Because there are levels. Àtìmọ́lé yàtọ̀ sí ara wọn. Prisons are Ẹ̀wọ̀n. If you look at go to Wọ́n á prison, gba there is one called maximum prison. àákán wà ẹsẹ̀ kùkú. Local prison. Oríṣiríṣi ló wà. They are of different types. Àwọn kan wà tó pé kò sí bó ti bá ṣe èmi wà dọ́jú ọ̀ní. Dungeon kòtò nínú ìsàlẹ̀ ni. Kò ní rí oòrùn kò ní rí nǹkan kan. One will not be able to behold the sun or anything. Onírúurú àtìmọ́lé ló wà. We have different types of Ṣùgbọ́n prison. But lónìí ni mo sọ pé I say, inú àtìmọ́lé tó o bá wà in wherever prison you have, agbára Ọlọ́run àlàyé yóò gbé ọ jáde lórúkọ Jésù. Amen. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ kí n sọ fún wa Let me tell you, wípé ó ṣeé ṣe it is possible kí ènìyàn wà nínú àtìmọ́lé for someone to be in the prison ahọ́n. of the tongue. Wọ́n lè jẹ́ pé àṣẹ ọ̀rọ̀ náà fi tì mọ́lé. Such may be locked up with evil authority of words. Wọ́n lè nu rẹ̀ mú. One can be caught with the words of his Wọ́n lè ní mouth. bó ti wí bẹ́ẹ̀. As you have said, so shall it be. Wọ́n lè fi ẹnu rẹ̀ tilẹ̀kùn They mọ́. can use one's mouth to Kí wọ́n lock tilẹ̀kùn mọ́ ayé rẹ̀. the Ó line. wá lè jẹ́ pé inú àtìmọ́lé ẹnu ló wà. Someone may be in Hallelujah. the, hallelujah. Èèyàn lè wà nínú àtìmọ́lé àwọn àsọtẹ́lẹ̀ búburú. One can be in the prison of evil. Demonic prophecies. Àwọn àsọtẹ́lẹ̀ búburú. Irú wọn dẹ̀ ti kún gbòòrò káàkiri. And there are many of them around now. Àwọn aláhóró. Are people with poisonous tongue. Àwọn tó ní ìfàmì òróró yàn òkùnkùn nínú ahọ́n Those wọn. who have a demonic anointing on their tongues. Wọ́n á tì í mọ́lé. And they will lock you. Wọ́n á sẹ̀sọ́ pé bí Olúwa ti wí nìyẹn. Say that is what the Lord has said. According to them. Wọ́n á ní tó Olúwa wí ní àṣẹ. Ẹ̀kọ́ ní irú Olúwa ló wà. You know there are different types of laws. Hallelujah. Hallelujah. Bákan náà, Likewise,
èèyàn lè wà nínú àtìmọ́lé èpè tàbí ègún. One can be in the prison of curse. Ó lè jẹ́ ti àtìmọ́lé èpè àwọn àjẹ́ àti ègún àwọn àjẹ́. It may be as a result of a witchcraft curse. ẹ̀yin àwọn máa ja gbogbo ìjàkadì. And the person will be struggling using all means. kò sí tó lè ṣe. There is nothing they can do àfi tó bá jáde. except they come out. kò ní lè ṣe rere. They won't be able to prosper àfi tó bá jáde. until they come out. kò ní lè jẹ́ They ntọ́lọ́run won't be able pè. to be what God has called àfi them tó to bá jáde. be except they come out. àrà tí ń bẹ́ẹ̀nu rẹ̀ kò ní lè dá. Wonders will be able to perform it. àrà kú sínú rẹ̀. Wonders will die. bí ò bá jáde. They don't come out. ibi tí òjò bá ti bá ọjọ́ ló ń pa sí. That will be their hand. wọn à ní jọ jáde. They'll be able to come out. orúkọ pé wà ní abẹ́ àtìmọ́lé ègún And because they are under àti èpè they are under àwọn ẹ̀ka. the curse of the wicked ones. kí hallelujah. Hallelujah. ó lè jẹ́ àwọn ègún burúkú tó ti ń hàn nínú ilé wọn ni. It may be generational curse. èyí tí ń ṣiṣẹ́ lórí àwọn àkọ́bí One ni. that works on first èyí tí ń ṣiṣẹ́ lórí àwọn ọmọbìnrin works ni. on female children. bóyá wọn ò rí ilé ọkọ Maybe they gbé. don't have good marital wọn home. ì ń láya rí. They don't have wọn ì ń good lọ́kọ wife. rí. They don't have good husband. wọn ì ń lọ́mọ. They don't have good mo ti children. ráwọn ẹ̀rọ bíi mẹ́ta I've seen like léra àwọn 3, mẹ́rin márùn 4, 5 generations like that. tí wọn lọ́mọ rárá. No children. tó tẹnu wọn jáde kò sí. That's no children. They could not even give birth. kí hallelujah. Hallelujah. mo ti láwọn tó yẹ pé tí sọ̀rọ̀ àádọ́rin ọdún ọgọ́rin ọdún tí ó ṣe wà ní ipò bó ṣe wáyé virgin. And I have seen those like in their 70s, nígbà tó wọ́kọ̀ in títí tí ò sí their 80s, kankan that ó they gbà are kámú. still virgins. When they sought husband, they could not get, and later they resigned to faith. àwọn ègún àti èpè búburú. Terrible curses. ìgbà mìíràn. Sometimes you can be in the prison of personal negative confessions. èèyàn lè wà nínú àtìmọ́lé ọ̀rọ̀ òdì téèyàn sọ sí ara ẹ̀. jẹ́wọ́ ló jẹ́wọ́ ló ti ara rẹ̀ mọ́lé. You may be the one to imprison o yourself. lọ́rọ̀ orin lẹ́nu You sí don't ara have rẹ̀. good words to yourself at all. ká tó sọ̀rọ̀ lórí ń burú. So you say, you are ayé òun unfortunate. bàjẹ́ o. Your life is ruined. kọ́rọ̀ tó sọ gbẹ́lẹ́gbẹ́lẹ́ báyìí. Anything. a ti máa pe burúkú mọ́ ara rẹ̀. Say negative àwọn things. òrùkọ́ lè mẹ́kẹ̀ mọ́. òun ti tẹ́ra gbogbo tó yẹ kó ṣe. You've done everything. ó dàbí ẹni pé nǹkan ti It dàrú. seems things are scattered. ó sẹ̀ kó ní ṣọ́ọ̀ṣì ni o. Just left ó church. sẹ̀ gbàdúrà tẹ́lẹ̀ o. Just prayed. abẹ́rẹ́ ọ̀rọ̀ burúkú ní tẹ́sù dẹ̀ fẹ́ gbọ́ nìyẹn. Conversing negative. tó o bá ti sọ ni ó mọ̀ fi àṣẹ sí. As you are saying it, yóò mọ̀ fòlùlù. it will be. anadẹ sọ fún ani business sóun lè méèkì kankan And bẹ́ẹ̀ person báyìí. will say he was told that this business can make anything out of kò it. ní mú kankan jáde. And nothing will come out of it thereafter. a ti ní gbèsè ní They gbèsè say náà. it will be that. hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. ó dẹ̀ fẹ́ mọ̀ sí irú business níbí kò sálájé ń bí. Customers will not come. nínú dípò tó yẹ kó sọ pé Instead of saying- ní tèmi màá rí alájẹ. For me, I will have customers. àti olúwa ilẹ̀ àtẹ̀kùn rẹ̀. The ends of the law. ilẹ̀ tí mo wà ní ti The ọlọ́run. enemies of the law. màá ṣe rere I mẹ́. will prosper there. dípò tí ó fi sọ̀rọ̀ jáde. Instead of him to say that, alẹ́ nìkan náà ti sọ someone bẹ́ẹ̀. has said so. èyí ọlọ́run sáà gbà wọn lọ yáwó yìí ni o. God deliver him. Oh, he has come to borrow ìgbésẹ̀ money. ni ó bá kúrò ń bẹ́ẹ̀. And person will live with that. èèyàn lè wà nínú àtìmọ́lé ohun tí mo pè ní household wickedness àwọn ẹ̀ka One ìdílé can be in the prison of household wickedness. wọ́n lè sọ sínú ó lè jẹ́ pé àwọn èèyàn rẹ̀ It be your family members, àwọn ẹ̀jẹ̀ rẹ̀ your blood, àwọn ẹni ara rẹ̀ our people that you are àwọn tí ò ṣe é sá fún those you cannot avoid. ó lè jẹ́ àwọn ló sọ sínú They are the àtìmọ́lé ones who put in prison nítorí ìlara because of envy nítorí ìkórira and because of hatred àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ and so on. hallelujah. Hallelujah. mo gbàdúrà fún ọ lónìí I pray for you today. gbogbo àtìmọ́lé tó háàyàn mọ́ rẹ mọ́ Every prison that has caged your destiny. mo ní kó fọ́ lónìí kó jáde lórúkọ Jésù. Amen. mo sọ̀rọ̀ agbára sínú ayé rẹ lónìí. Speak out of that your life today. pé gbogbo àwọn ilẹ̀kùn tó tì wọ́n. Every door that is shut against you. ilẹ̀kùn rere. Door of goodness. àwọn ilẹ̀kùn òkè. Door of top position. àwọn ilẹ̀kùn lílá. Door of greatness. àwọn ilẹ̀kùn ọrọ̀ àti Door owó. of wealth and èyí riches. tí ọ̀tá ti tì ti That pẹ́. enemies have shut for long bó o time. ti ṣe àmì lórúkọ Jésù pẹ̀lú ìdánwò onígbò ṣífù. Amen. ẹ̀mí kò ṣeé ṣe. The spirit of impossibility. mo lè jáde nínú ayé I rẹ. said of your body. bó o ti ṣe As àmì. you say amen. mo ní kó máa jáde. Amen. mo ní kó jáde. Amen. ilẹ̀kùn rẹ kó ṣí fún ọ. Amen. hallelujah. Hallelujah. ohun tó burú jù láyé tí mo rò pé ó yẹ téèyàn lè dojúkọ ní pé kó wà nínú ìhámọ́ tàbí àtìmọ́lé. The most terrible thing on earth that one can face is for someone to be in prison. àtìmọ́lé àwọn kòkò Evil prison.
ètò burú tó mi ò tí ì rí. I don't think there is anything that is as terrible as that on earth. kéèyàn máa rí pé òun lè ṣe báyìí òun lè ṣe báyìí ṣùgbọ́n kó má ṣe é kó má ṣe é ṣe fún un. For someone to know that he or she can do this, can do that, but cannot do. kéèyàn máa rí pé òun ní àwọn àmúyẹ tó yàtọ̀ tó lè jẹ́ kó ń dúró bí olórí ní ìlú ní orílẹ̀-èdè ṣùgbọ́n kó má rí i ṣe. And for someone to know that he or she has good qualities that can make him or her to be outstanding and spectacular in the country, but such cannot do. kí hallelujah. Hallelujah. ẹni yẹn ṣòfò ni. That person is wasted. tí ò bá ti jáde mẹ́ o ṣòfò. If such person does not come out of the prison, torí ìdí tá a fi dá because the reason why he was kò lè wá sí cannot ìmúṣẹ. be fulfilled. hallelujah. Hallelujah. tí o bá bó láti ń dá wọn tí ó wà nínú àtìmọ́lé òkùnkùn mọ̀. How do you identify those who are inside demonic prison? when you are going older your hair is graying and you are not at all you have nothing to show Nígbà tí o bá ń for dàgbà, all your labour. nígbà tí o bá ń dàgbà tó ń yọrù funfun lórí, ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣe náà, gbogbo làálàá ẹ̀ náà, kò sí nǹkan tó padà já sí. ó kàn rí pé ó dàgbà ni It's not that you're just of age. ó ní rí àgbà You don't have the goodness to show for it. ó lọ́jọ́ lórí ni You have age. ó ní nǹkan rí tó lè There tọ́ka is sí. nothing good you can point out. kìràkìtà rẹ ò mú nǹkan kan All your jáde strugglings are not bringing orí anything. dẹ̀ ti funfun tán. And the grey hairs have saturated your ìtumọ̀ head. rẹ̀ ni wípé Meaning is that ó wà nínú àtìmọ́lé àwọn ẹ̀ka you are inside the prison of the wicked. àfi tó o bá jáde. Except you come out. èkejì Number 2. bóyá orí àwọn ẹgbẹ́ rẹ tẹ́ ẹ ti pẹ́ tẹ́ ẹ ti ríra rí tẹ́ ẹ wá pàdé nbìkan nínú àjọ kan tàbí ìpàdé kan ó wá ń fojú pamọ́ o ò fẹ́ kí wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ torí pé o ò lè sì fún. Maybe you fortunately meet your contemporaries that you have met for so long, and you are hiding your face because you don't want them to ask some pertinent questions because you have no answers to them. inú àtìmọ́lé ló You wà. are inside the prison. hallelujah. Hallelujah. nígbà tí ìgbéyàwó rẹ wá dojúrú When your marriage is scattered, tí wà àtìyàwó rẹ ti wá dàbí Muhammad Ali àti Joe Frisa. when you and your wife have become Muhammad Ali and Joe Frazier, you have become boxers. tẹ wá lura yín lálùbami Beat yourself to stupor. tí gbogbo ilé ti gbóná girigiri. And your home is hot like a oven. inú àtìmọ́lé ni. You are inside the prison. àpẹẹrẹ pé inú àtìmọ́lé ló wà. It is an example that you are in the prison. gbogbo ọ̀nà táwọn èèyàn ti ń gbà lọ látàárọ̀ tí mọ́tò ti gbà kọjá òun kọjá ń bẹ aláǹtakùn kọ lórí express. The part that everybody has passed, that nothing happened to them, you are passing there and you are experiencing cobwebs on the express. inú àtìmọ́lé àwọn ìkà ló wà. Inside the prison of the wicked ones. inú àtìmọ́lé àwọn afíré ṣòfò ni. Inside the prison of the wasters. kò sówó tó máa ṣe tán máa jó lójú There tó. is no business you will do that kò will sí be tó meaningful. dáwọ́lé tó ní gbèrè There is tìjú. nothing you do that will not lead to shame. kò sí tí ọkàn rẹ rò láti ṣe tó dára tí wọ́n jẹ́ kó mú nǹkan There gidi is jáde nothing nínú in rẹ̀. your mind they conceive of doing that is good that will allow it to be fruitful. hallelujah. Hallelujah. bóyá lójú àlá rẹ Be your dream. ohun tó mọ́ ni pé ká máa lé ọ The only sáàlẹ̀ thing you see is that they are always pursuing you. ká máa lé ọ ní o They pursue you. ẹ̀rọ kó lè máa lé ọ Animals may pursue eégún you. lè máa lé ọ Masquerade may pursue you. ènìyàn lè máa lé ọ They may be pursuing you. lójú àlá In your dream, wàá sáré sáré tó fi máa jí. you will run until you wake up. mo rántí arákùnrin I kan remember a man. òun ní nǹkan gidi mo rò pé ó fẹ́ sọ lọ́jọ́ I yìí. thought he wanted to say something good that very day. ó ní pásítọ̀ The pastor, mo lálàá kan I had a dream. ó ní àlá yẹn lé The dream is so tough. mo lókè ó ní ẹ jókòó ẹ jókòó. Sit down, sit down, sit down. ó ní bí mo ti dijú pẹ́ báyìí As he closed his eyes, níbi ọwọ́ aago 9 around 9 p.m., ó ní tí mo fi jí láàárọ̀ till he woke up the following morning, ó lójú àlá yẹn mo wà o he was in the dream. ó ní mo kàn rí pé He discovered that mo wá àgọ̀ eégún he put on masquerade regalia, ó ní mo wá kó pàṣán lọ́wọ́ and he was with Cain. ní mo ń lọ ní gbogbo àdúgbò He dádúgbò was going from one neighbor to ní mo ń another, ná àwọn èèyàn sá beating people, ní mo ń ná àwọn èèyàn sá beating people. mo ń retí nǹkan rí mo sáà ń gbọ́ I was expecting something good, but níbo mo ní ó ní tí mo ṣe tílẹ̀ fi mọ́ ní o that was what he ó ní mo did. ní àyẹ̀ tílẹ̀ fi He mọ́ ní o beat people till they break mo láyé pẹ̀lú àgọ̀ yẹn náà with that regalia. Okay. mo wá rí àṣírí rẹ pé
Then I got to know that that was the reason why his life was not meaningful. His life was not meaningful. Hallelujah. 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 Maybe all the successes you've had have always been most times. You got it. You're struggling. No one can be in prison and learn. You'll be making something, when they go out, they will sell it for you and they give you the money. Hallelujah. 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 Maybe you are a youth sister. The brother wants to marry you. All those who are coming to meet you are like they have 2 or 3 wives at home. No single brother. Except for those who want to use you as a sugar daughter. You are inside prison. Inside the prison of the wicked ones. If your thought to enjoy and the only thing you used to enjoy yourself to derive pleasure is nude pictures, porn movies, and you are inside the prison of the darkness. Hallelujah. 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 And maybe you wake up in the morning and you see different marks on your body. Inside the prison. That is the signature of darkness. You eat in your dream. Different types of meals. What you don't eat physically. Bring it to you. They will feed you by force if you don't want to eat. It's a sign that you are inside the evil prison. Or you find yourself in a meeting where you don't even recognize those who are there with you. Evil friends. These are symptoms of demonic prison. Let's share the book of Acts of Apostles. Chapter 16. From verse 25 to 26. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Pọ́ọ̀lù òun Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Lójijì ìṣẹ̀lẹ̀ láṣìṣẹ̀ tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mìtìtì lọ́gán. Gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Hallelujah. Hallelujah. Ó ní gbogbo ilẹ̀kùn ilé túbú ṣí. And all the doors of the prison were open. Àwọn ìdè ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó dè àwọn èèyàn sì já. All the chains and shackles. Wọ́n fi ń tó ọ lójú, mo sì fi ń dá ọ lójú lónìí pé agbára kan wà. I'm telling you today, completely that there's a power. Èyí tó ju agbára àjẹ́ lọ. That is mightier than witchcraft power. Agbára kan wà. There is a power. Tó ju gbogbo agbára ògbóni tàbí èmèrè lọ. That is greater than powers of confidence. Agbára kan wà. There is a power. Tó ju gbogbo agbára omi àti ejò lọ. That is greater than marine and serpentine spirits. Agbára tó ju gbogbo agbára òkùnkùn lọ. There is a power that is greater than all demonic powers. Ní ìsàlẹ̀ ilẹ̀. Beneath the ní earth. orí ilẹ̀. On the earth. Àti ní ọ̀run. In the heavens. Hallelujah. Hallelujah. Agbára tí ń já gbogbo àwọn ìdèkídè. The power that breaks all forms of demonic. Agbára tó lágbára gbogbo àwọn ìgbèkùn àti àtìmọ́lé lọ. The power that is greater than all bondages. Agbára tó ju gbogbo agbára àìsàn lọ. The power that is greater than all forms of sickness. Agbára tó ju gbogbo agbára ikú àti ipò òkú lọ. The all powers of death and grave. O nílò agbára yìí. You need this power. Agbára náà ló gbé ọjà nínú àtìmọ́lé tó wà. It is the power that can bring you out of the prison. Agbára ló lè tún ìtàn ayé rẹ kọ. It is the power that can rewrite your life. Òun ló lè mú ayé rẹ padà sí ipò. It is the power that can restore your life. Òun ló lè jẹ́ kó o dórúkọ tí Ọlọ́run pè ọ́. Bear the name God has called
exalt òun you. ló lè fà ọ́ síbi àyè The ńlá. power that can place you in great òun ló lè position. fi ọ́ sí It is òkè. the power that can place you at the òun ló top. lè sọ ọ́ di It is the àpèwáwò. power that can make you a celebrity. òun ló lè la ọ̀dẹ̀ níbi It is tó the lò power sí. that can make where there is no way. ó nílò rẹ̀. You need it. Bíbélì sọ pé The Bible says nígbà tí Jésù when Jesus died, ó ṣí agbára sílẹ̀ fún wa. and he did miraculous work and made agbára yẹn ni a power. pè ní ẹ̀mí mímọ́. And that power is what we call Holy Spirit. tẹ́ ẹ bá wo ìrere Jòhánù orí ìkẹrìnlá. If you check the Gospel of St. John chapter 14, ẹ bá wo ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n sí ìkẹtàdínlọ́gbọ̀n. you see verse 25 to 27. Nǹkan wọ̀nyí ni èmi ń sọ fún yín nígbà tí mo ń bá yín gbé. Ṣùgbọ́n olùtùnú náà ẹ̀mí mímọ́ ẹni tí bàbá yóò rán ní orúkọ mi. Òun ni yóò kọ́ yín ní ohun gbogbo. Yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín. Àlàáfíà mi ni mo fi fún yín. Kì í ṣe gẹ́gẹ́ bí ayé yìí ti fi fún ni èmi fi fún yín. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ má sì ṣe jẹ́ kí ó wá rírì. hallelujah. Hallelujah. ẹ já wo ìwé Galatia. Let's check the epistle of orí ìkẹta ẹsẹ̀ kẹtàlá àti kẹrìnlá. ó sọ kankan náà ń bẹ̀. 3 verse 13 and 14. kó o mọ ohun tí agbára yìí ń ṣe o. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀gún òfin ẹni tí a fi ṣe ẹ̀gún fún wa nítorí tí a ti kọ́ pé ìfúbú ni olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi kí ìbùkún Abrahamu kí ó lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù kí àwa kí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. bọ́ dáadáa. Listen very well. tó bá jẹ́ wípé inú àtìmọ́lé ẹ̀gún àti ìpè ló wà. If you are inside the prison of curse, agbára kan tó lè yọ ọ́ lélẹ̀ o. this is the only part that can bring you out. because a ti fi Jésù yẹn ṣe ẹ̀gún fún wa lórí igi. Because Jesus Christ has been made a curse for us on the cross. nítorí náà Therefore, bí agbára rẹ bá ti balẹ̀ ọ. if the power falls on you, wà á borí. you will overcome. wà á jáde. You will come out. wà á dòmìnira. You will become liberated. ẹ jẹ́ àwọn tí Kólósè orí ìkejì sọ. Let's check the book of Colossians chapter 2, ẹsẹ̀ kẹrìnlá àti karùndógún. verse 13 to verse 14 14 to and 15. 15. Ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa tí a kọ nínú òfin èyí tí ó lòdì sí wa òun ni ó sì ti mú kúrò lójú ọ̀nà ó sì kàn án mọ́ àgbélébù ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀ ó sì ti dójú tì wọ́n ní gbangba ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. ó já ìjọba àti agbára kúrò lára wọn ó dójú tì wọ́n ní gbangba gbogbo àwọn agbára tó fi ọ́ sínú ìhámọ́ ojú yóò tì wọ́n lórúkọ Jésù. Amen. ó ní àwọn àkọsílẹ̀ pé Handwriting and tó ordinances lòdì èyí tí wọ́n ti ṣètò tó wà ní akáìfù àwọn ọ̀tá which they have prepared that are in the archives of the enemy èyí tó ń ṣiṣẹ́ lórí ìdílé yín that are working in your tó ń household, ṣiṣẹ́ lórí àwọn àkọ́bí working on firstborn, èyí tí ò jẹ́ kán rí ẹni ńlá nínú ìran yín that don't allow to see any good kò sí person, ọlọ́rọ̀ nídìí ìyá àti no bàbá wealthy personality in your father's àwọn house. àkọsílẹ̀ yẹn These are èyí ordinances tá a kọ lòdì that have been written contrary. agbára ẹnìkan ló lè fa gbogbo rẹ̀ It yá is only this power that can rend it. kí hallelujah Hallelujah. ó nílò rẹ̀ láti jáde inú àtìmọ́lé You need lónìí it to come out of this prison. ó nílò rẹ̀ You need it. hallelujah Hallelujah. kí ni àtìmọ́lé What is a prison? ìhámọ́ ni It is a cage. bóyá tá a fi àwọn irin Maybe they use a rod, tàbí melters, àwọn nǹkan bíi wáyà tí wọ́n fi dè é or something like a wire to tie, èyí tí wọ́n lò láti gbé ènìyàn pamọ́ sínú tàbí láti fi há nǹkan mọ́ and which they use to cage something, to encamp something. to confine to contain or protect something Láti lè fi há nǹkan mọ́, láti lè fi dáàbò bò nǹkan. kí hallelujah Hallelujah. traditionally àwọn ẹranko náà máa ń kó sínú àwọn nǹkan bíi eléyìí Ní ìgbà wáṣẹ̀, they put animals in something like this. ṣùgbọ́n But òkùnkùn ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti àwọn èèyàn mọ́nú lé darkness does this and they cage people. mo sọ lẹ́ẹ̀kan I said it the other time. ó ń lọ ń bọ̀ You're going to and fro. kò túmọ̀ sí pé ò sínú ìhámọ́ Does not mean you are not in the prison. kò túmọ̀ sí pé ò sínú ìhámọ́ Does not òkùnkùn mean you are not inside evil prison. kí ni Psalm 124 sọ What do you have in the book? ẹsẹ̀ ìkeje Orin Dáfídì orí kẹrìnléní ọgọ́fà verse 7. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ okùn já àwa sì yọ. hallelujah Hallelujah.
àwọn pẹyẹpẹyẹ. Fowlers. àwọn tó burú jù náà pẹyẹpẹyẹ gan ni àjẹ́. And the most wicked entity among fowlers are the witches. wọn ní kí nǹkan má bàjẹ́. They don't care if things are spoiled. wọn ní kí nǹkan wọn ní kí ẹ̀mí má bọ́ sí. They don't care if lives are lost. ṣùgbọ́n lónìí mo sọ wípé. But I say ó bá today, tẹ̀ jẹ́nu pé àtìmọ́lé wọn ló wà. even if you are inside their prison, ọ̀run yóò fi ọwọ́ iná tú ọ sílẹ̀ lórúkọ Jésù. amen. wọ́n á fi èèyàn sínú àtìmọ́lé wọ́n á tún yan òmìnira òkùnkùn tí máa mọ́nítọ̀ ẹ̀kọ́ ní pé kò jáde. They imprison someone and they will make sure that an evil giant is placed to monitor that this one does not come out. a ní kó ń wà bẹ́ẹ̀ títí ó fi ikú. They make sure that the person is there till death comes. àwọn pẹyẹpẹyẹ wọ̀nyí á lè amóye ìgbà tá a lè fi bá wọn jà. These fowlers, there are many times you can fight against them. We can destroy their transportation network. A lè bà ọ̀nà tí wọ́n fi ń lọ tó fi ń bọ̀ jẹ́. We can destroy their altars. A lè bà pẹpẹ wọn jẹ́. We can destroy their weapons. A lè bà irinṣẹ́ wọn jẹ́. We can destroy their projections. A lè bà gbogbo àfojúsùn tó ń ṣe jẹ́. We can destroy their padlocks and doors. A lè bà gbogbo àgádágodo We àtìlẹ̀kùn wọn can jẹ́. destroy their A lè strongholds. bà ibi agbára wọn jẹ́. We can destroy their storehouses. A lè bà ibi ìkó-nǹkan sí wọn jẹ́. We can unseat them. A lè lé wọn dìde. A nílò láti gbàdúrà We pẹ̀lú need ìkanra. to pray. Tó o bá fẹ́ jáde nínú àtìmọ́lé àwọn ìkà. You want to come out of the O prison. nílò láti ké sí Ọlọ́run You need lónìí. to cry out to God today. Mo sì pé yóò gbà ọ́ And I lágbàtán know deliver you totally. ní orúkọ Jésù In Kristi. the name of Jesus. Ní ìkórìtà tàdé yìí. This junction of hell. Tó o bá tí ì fi ayé rẹ fún Jésù nílò àti fàyè If rẹ. you have not given your life to Jesus, you need to do. Ó nìkan ló lè fún ọ ní agbára He's the only one who can give you power. láti jáde nínú àtìmọ́lé tó o wà. Come out of the prison that you are. Ó ní àfi orúkọ kan fún ni tó borí gbogbo Given orúkọ. unto that is above every other name. Orúkọ Jésù ní Like gbogbo the kúkú wọn name lẹ̀. of Jesus, every knee must O bow. nílò rẹ̀, o You nílò need rẹ̀, it. You need it. o nílò rẹ̀. You need it. Eléyìí kò sí ìdúnadúrà nínú There's rẹ̀. no negotiation in this. Bó o bá ti ní, If you do not have kò it, sí bó o ti fẹ́ jáde. there is no way you can come out. Òkùnkùn lè mú òkùnkùn kúrò nínú ìgbèkùn. Darkness cannot bring out darkness of Àánú á tún fẹ́ sínú eléyìí tó jù lọ ni. rather it will put you in a bigger one. Mo fẹ́ kó o dè dúró lórí I ẹsẹ̀. want you to rise to your feet. Wà wá tẹrí rẹ bá. Bow down your head. Wá sọ fún Ọlọ́run. And you tell God, Olúwa, Lord, gbogbo ibi tí mo ti ṣẹ̀ ọ́. everywhere I've sinned against you, Olúwa dáríjì mi. Lord, forgive me. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Cleanse me with your Ó blood. yá pariwo Put your àdúrà. mouth and pray. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Cleanse me with your blood. Sọ fún kó sọ ọ́ di òmìnira pápátá lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ lénìí. Tell him to deliver you completely from power of sins today. Sọ fún pé kó wẹ̀ ọ́ mọ́ Tell him to cleanse you totally pẹ̀lú ẹ̀jẹ̀ with rẹ̀. his blood Kó sọ ọ́ di tuntun. and make you new. Agbára má dẹsẹ̀ mọ́ kó gbé The wọ̀ ọ́. power of sin no more. Let it befall you. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Olúwa tètè gbà mí. Àwọn tí ó gbà ló yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí, àwọn tí ó gbà ló yege. Nígbà tí ó gbà Jábésì ọ̀ láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí. Àwọn tí ó gbà ló yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí, àwọn tí ó gbà ló yege. Ìgbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo.
ọ̀run gbà mí àwọn tí ó gbà ló máa yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí àwọn tí ó gbà ló yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Ẹ̀mí mímọ́ tètè gbà mí àwọn tí ó gbà wọ́n máa yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí àwọn tí ó gbà ló yege ìgbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Ẹ̀mí mímọ́ máa wò mí níran àgbàtàn ni kò gbà mí torí ọjọ́ ń lọ tọmọtọmọ Olúwa tètè gbà mí àwọn tí ó gbà ló yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí àwọn tí ó gbà ló àgbàtàn ni kò gbà mí o. nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Ẹ̀mí mímọ́ ṣàánú ìwọ ni mo mọ̀ rọ̀ mọ́ bàbá nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí àwọn tí ó gbà ló yege bàbá nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Ọlọ́run ìyanu mo ní kó gbà mí àwọn tí ó gbà ló máa yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Olúwa tètè gbà mí àwọn tí ó gbà ló yege nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Ẹ̀mí mímọ́ nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. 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 Ẹ̀mí mímọ́ nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Nígbà tí ó gbà Jábésì láyé dákẹ́ ariwo. Mo fẹ́ kó pariwo báyìí. I want you to cry out now. Wàá máa ní Olúwa. Oh Lord, Inú àtìmọ́lé ta ni mo wà. in whose prison am I? Inú àtìmọ́lé ta ni ọjọ́ ẹ̀yẹ mi wà. In whose prison is my day of celebration? Inú àtìmọ́lé ta ni ìgbéyàwó mi In wà. whose prison is my marriage? Inú àtìmọ́lé ta ni àwọn ọmọ mi wà. In whose prison are my children? Wàá máa pariwo. You will cry out. Ẹ̀mí máa tú mi sílẹ̀ Holy pẹ̀lú Spirit, iná oyè àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Inú àtìmọ́lé ta ni mo wà. In whose prison am Inú I? àtìmọ́lé ta ni In ọmọ mi whose wà. prison are my children? Inú àtìmọ́lé ni ìyàwó mi In wà. whose prison is my wife? Àrá ọ̀run tú mi Thunder sílẹ̀. of heaven, Tú mi deliver sílẹ̀. me, deliver Tú mi me, sílẹ̀. deliver me, Tú mi sílẹ̀. deliver me, Tú mi deliver sílẹ̀. me, Tú mi deliver sílẹ̀. me. Pẹ̀lú ọwọ́ iná With the àti hand of agbára. fire and power. Yánú rẹ̀ gbàdúrà. Open your mouth and pray.
Wà túra. Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Wàá máa sọ pé You will say, àtìmọ́lé àtìrandíran. ancestral prison. Tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ tí fẹ́ ṣe é. That there's no you will do it. Ẹ lè escape àfitẹ́ bá You bọ́ cannot bẹ̀. escape it except you fall there. Àtìmọ́lé àtìrandíran ni. Ancestral prison. Ètò ẹ̀dá ń lò bí bait fún yín. And what they use as bait for you. Tí wọ́n fi mú yín wọlé. Ìkàkà náà ni èṣù ti ń lò láti ọ̀pọ̀ ọdún. The same technique devil has been using is the same. Ó lè jẹ́ sẹ́ àṣìfẹ́ ìyàwó. It may be Àṣìfẹ́ ọkọ. wrong marriage. Ó lè jẹ́ pé nǹkan mímu ló máa fẹ́ bá kí n It may jẹ́. be what you drink. Ó lè jẹ́ tọ̀rẹ́ ni. It may be friendship. Ó lè jẹ́ obìnrin ní ìwòlẹ́ ẹni tó má rì lára wọn á tó lọ wá Married wàkúwà ones kiri. among them will just Kó pàṣẹ lè bọ́ sínú àtìmọ́lé tí àwọn ìran rẹ̀ máa ń bọ́ sí tí wọ́n máa ń gbé kó kúkú náà máa ń fi gbogbo ọjọ́ ayé so wọn they ṣe. can fall into the prison that their generation used to fall to, and their life will be miserable. Wàá pariwo. You cry out. Àtìmọ́lé àtẹ̀randíran Ancestral and generational prison. tí mo wà nínú rẹ̀. That I'm in. Ó jẹ́ pariwo. Better cry out. Ilẹ̀ ń ṣú ilẹ̀ mọ́ ọlọ́jọ́ ń ka ọjọ́ ní ọjọ́ sì ń lọ. Days are going gradually. Nígbà tó bá ṣe díẹ̀ sí, And later on, ààlà ni ó fokú ọ̀lẹ hàn. the end will justify the means. Bẹ́ẹ̀ni, ìgbà tí òjò bá dá tí òòrùn dá ọlọ́mbrẹ́là mọ̀ pé ẹrù ni. At the end of everything, you will know that you have done nothing. Wàá pariwo. You will cry out. Nínú àtìmọ́lé àtẹ̀randíran Inside tí mo ti generational bára mi. prison that I found myself. Wàá máa ní ọwọ́ agbára The hand of power tó yọ Pọ́ọ̀lù àti Sílà. that brought out Paul and Silas. Yọ mí jáde ó yàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá ọmọ ẹ̀mí mímọ́ àtìmọ́lé àtẹ̀randíran tí mo ti bára mi. Tí mi ò lè gbára mi. Olúwa gbà mí. Ní áńgẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀. Gbé mi jáde. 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 Ọjọ́ mi ń lọ. Gbé mi jáde lórúkọ Jésù. Dánú rẹ gbàdúrà. Open your mouth and pray. Wàtúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer, Mo fẹ́ kó pariwo. I want you to cry out. Wàá ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Oh Lord God of hosts, Dìde. arise. Màmá ní òkùnkùn ti dìde. Darkness has risen. Wọ́n ní mi ò gbọ́dọ̀ jáde. Say, I must not come Nínú out. àtìmọ́lé tí mo wà. Inside prison I am. Reinforcement. Reinforcement. Wọ́n ti gbé àwọn èèyàn dìde. They have raised people. Ẹ má jò jáde. Don't let him come Ẹ má out. jò jáde. Don't let him come out. Tó bá fẹ́ jáde. If he wants to come out, Wọ́n á tó ẹ̀ǹtá ẹsẹ̀ they pẹ̀lú will kẹ́tí òfin ní do jáde. something that will not make him to come out. Àìmọye ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún tí ẹ ti kú sínú ibẹ̀ tí There wọ́n jáde. are billions of people who have died there. Don't come out. Wọ́n wáyé. Came to this world, Wọ́n ní ipa. but they don't have impact. Wọ́n wáyé. Came to this world, Wọ́n kú bẹ́ẹ̀. they died like that. Wọ́n wáyé. Came to this world, Bí ejò tó wá lórí àpáta just ni. like a snake on the rock. Tí ò sí àmì. There is no sign. Mo fẹ́ kó o pariwo. I want you to cry. Tó o bá fẹ́ràn ara rẹ. If you love yourself, Tó o fẹ́ jẹ́ ntọ́lọ́ pè if you ọ́. want to be what God has called you to be, Mo máa ń sọ lọ́pọ̀ ìgbà. I do say it most times. Kò tún bóyá o kàwé kò ṣe kankan. That you're educated is not. O kàwé kò ṣe kankan. As you're not educated, no problem. Èrò àtàn kàlísítà bílíọ̀nìyà lórílẹ̀‐èdè. In the list of billionaires, Ọ̀rọ̀ àwọn ọ̀rìn stark we illiterate. have stark literate. I want Kurutu, Táwọn ará bílíọ̀nìyà. who among billionaires. Ọ̀rọ̀ ìwé kọ́ lélẹ̀. It's not about education now. Àìmọye àwọn tó kàwé tí wọ́n rìn náà dandan kiri. There are many educated illiterate around. Praise the Lord. Praise the Lord. Hallelujah.
Even those who are educated have become civil servants. Without salary, no survival. Useless. Their brain useless. Zero. Hallelujah. They are inside prison. But because they are educated, they are well, they could not decipher that they are inside prison. Hallelujah. Hallelujah. Now you cry out. All of us arise. Darkness has reinforced. Olúwa jà fún mi lónìí, ó yá àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá dìde. Òkùnkùn ti gbé ogun láti dé sí mi. Wọ́n ní mi ò gbọ́dọ̀ jáde. Nínú àtìmọ́lé tí mo wà. Gbé mi jáde. Jà fún mi. Gbé mi jáde. Jà fún mi. Gbé mi jáde. Jà fún mi. Yánú rẹ sọ̀rọ̀. Open your mouth and speak out. In Jesus' name of prayer. Pray this one. Don't say you know your parents. Put your mouth very well. Inside the prison of the owner. Bring me out. Bring me out the fire. Prison of blood. Prison of I'm the owner. Ownership prison. Bring me out. I cannot bring out myself. You will cry out. The power of fire. Bàbá ọmọ ẹ̀mọ́ ní àtìmọ́lé oní ìkan. Inside the prison of àtìmọ́lé èmi ni mo ní ìkan mi. Prison of àtìmọ́lé ẹ̀jẹ̀. Prison of máa yọ mí. Fẹ́nà yọ mí. Yọ mí. Yọ mí. Yọ mí. Yọ mí. Pẹ̀lú ọwọ́ líle Olúwa yọ mí jáde. Bring me out. In Jesus' name we pray. Inside the prison of neighborhood witchcraft. Inside the prison of place where I work. Lord, bring me out. Bring me out with your powerful hand. You brought out Peter. I want to come out. Inside the prison of neighborhood witchcraft. Inside the prison of neighborhood that I have. Bring me out. Pray the prayer point very well.
gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Ṣé àmì yẹn dáadáa? Amen. Wàá pariwo. Now you cry out. Jágbàdúrà méjì sí. Let's pray to prayer point. Sọ fún Ọlọ́run. Tell God. Gbogbo ohun tí òkùnkùn pè sínú àgọ́ ara rẹ̀. Everything darkness planted in my body. Wà á ní ẹlẹ́rù gbé. Some of you carry it. Jáde lára mi. Come out of my body. Ẹlẹ́rù gbé. Some of you carry it. Jáde lára mi. Come out of my body. Ó yá pariwo àdúrà. Gbogbo ẹrù òkùnkùn nínú àgọ́ ara mi. Every load in my body. Gbogbo tí òkùnkùn pè sínú ẹ̀jẹ̀ tó pè sínú omi ara mi. In my body, in my bloodstream. Mo pàṣẹ. I decree. Ó yá ẹlẹ́rù gbé. Lórúkọ Jésù. In the name of Èmi kọ́ ni Jesus. mo ní. It is not my portion. Ìwọ ló lẹ́rù rẹ̀. It is your load. Máa gbé. Carry it. Mo kọ̀ lónìí. I reject it Máa today. gbé. Carry it. Fún ẹrù àìsàn rẹ. Carry on sickness. Máa gbé. Carry it. Máa gbé. Carry it. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Jésù Olúwa wa. Amen. Wàá sọ fún Ọlọ́run. Now you tell God. Gbogbo àwọn tó bá tọ́ sí ikú. Everyone who is entitled to death. Kí orílẹ̀-èdè bá dára. For this country to prosper. Olúwa pa wọ́n. Lord, kill them. Àwọn tó bá yẹ kó o fi ṣòfò. Are those who must be wasted. Kí ìnira àwọn mẹ̀kúnnù bá tán. Are for the pains of the masses to be eradicated. Má jẹ́ sàṣálà lákòókò yìí. Lord, don't allow them to escape now. Àwọn tó bá yẹ kó o fẹ̀jẹ̀ wọn wẹ̀. Those who you must bathe with their blood. Olúwa pa wọ́n. Lord, kill them. Kí ayọ̀ bá lè wà lórílẹ̀-èdè So they yìí. can be Ó joined yá this pariwo àdúrà. Pray. Ó gba àwọn tó jẹ́ pé tí wọ́n bá kú ìtura ò lè dé. Those that if they don't die, there will be no comfort. Olúwa má dá ẹ̀mí wọn Lord, sí. do not spare their lives. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Bàbá wa Ọlọ́run lórúkọ Jésù gba ọpẹ́ wa. Amen. Ẹni tó tó ní ìgbàláyé àti lọ́run ògo ní forúkọ ọmọ yìí. Hallelujah. Gbogbo ọkàn tí ń ṣe àmì mo sọ pé lábẹ́ àjàgà ẹnikẹ́ni tó bá wà tàbí agbára kágbára ó yá di òmìnira. Amen. Mo fọ́ gbogbo àjàgà. Gbogbo àfọwọ́sowọ́pọ̀ iṣẹ́ àwọn ìkà. Mo sọ di òkú mo fọ́ tútù àrà àrò ó yá fọwọ́ dúdú. Amen. Inú àtìmọ́lé ta ló wà mo pè ọ́ jáde lórúkọ ìwọ ní kò jáde. Amen. Mo ra áńgẹ́lì sínú àtìmọ́lé náà pẹ̀lú iná àti àrà mo ní kó gbé ọ jáde. Amen. Gbogbo ilẹ̀kùn ẹ máa ṣí. Amen. Ọ̀gá ilẹ̀kùn máa ṣí. Amen. Gbogbo ẹ̀yin ọ̀já irin ó yẹ fọ́ tútù. Amen. Ó yẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Inú àtìmọ́lé tí àyànmọ́ rẹ wà wọlé kó jáde lórúkọ Jésù. Amen. Gbogbo agbára tí ń fi ọjọ́ rẹ ṣòfò. Àwọn ọjọ́ tó dára tí fi ṣòfò mọ́ ọ lọ́wọ́ irú agbára bẹ́ẹ̀ kọ́run ó fi wọ́n ṣòfò. Amen. Ó ta kókó òwò sọ wípé gbogbo àwọn tí ó gbé ọ nílé Ọlọ́run kó darí wọn sí ọ. Amen. Orílẹ̀-èdè wa gba ìṣàkóso. Amen. Gba ìṣàkóso. Amen. Àjàkálẹ̀ àrùn Olúwa dá dúró. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 Jesus. Omi rẹ tó gbówó Olúwa kó yà sí mímọ́. Amen. Iná agbára kó sọ̀kalẹ̀ sínú rẹ̀. Amen. Iná ìwòsàn kó sọ̀kalẹ̀ sínú rẹ̀. Amen. Iná ìwòsàn kó sọ̀kalẹ̀ sínú rẹ̀. Amen. Iná àtúnṣe iná ìmúradá láti ọ̀rọ̀ yẹn sọ̀kalẹ̀ sínú rẹ̀. Amen. Ẹ̀mí máa ro ní agbára. Amen. Kó tú sílẹ̀. Amen. Kó sọ lómìnira. Amen. Kó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 Jesus. Lẹ́ẹ̀kan sí mo ká pé a kó àdúrà. Once again.